Revolution. Omo Duduwa. Omo Duduwa. Omo Duduwa. Oya eya mi leti ka bara wa so die loro. Oro tin be nile yo se dake si mo. Ohun to sele yo se mo nfenu so. Omo Yoruba e ma sa su bi oro. Revolution bo. Revolution lo de tan e ma se je aparo tan ra wa. Awa ta joju lowo omo ko nile Yoruba. A fe rupo a si fe se tutu e bo. Gbogbo en to ba ni ke bo omo da ni o ma be bo lo. Awa omo oko Yoruba a fe gbara wa lowo amunisi lorile ede. Omo Yoruba e mura ko le. Revolution lo fe waye. Awa mekunu ta joju lowo omo oko nile Yoruba. Oluwa ba lo se tan so si fe gbeja wa. Ina ti jodori koko revolution bo. Hey, ijamba se lu o. Revolution lo de eja pa kiti mara. E wo ye mi ti fula ni ti pa nile Yoruba. E wo ye ni to ti kuku oro. Awon olori wa o wi nkan kan. E wo ye eje to ti san lorile ede. Eyin omo Yoruba. Oro yi ti koja Sunday Igboho nikan. Egbera nle dide e mura ogun. Ta ba gbekele awon olori wa nkan ti baje jina jina. Awa ka n pariwo Fulani ni. Ogun Boko Haram lo de. Won ti sorandi wa. Won be ninu nko to yi wa ka. Won ti gba gbogbo oko wa. Ojojumo ni won fi trailer ko won wolu. Ise ni won pe won kiri ipinle. Eyin omo oko Yoruba, egbera nle dide. Ise to se. Sunday Igboho nikan ko lo lagbara nile Yoruba. Eja so papo mo Sunday Igboho. Fulani ti lewure Yoruba kan kiri. E kan soso la koya. Daju daju ete a o le lo nja wa lowo tawon eyan kan fi ndale nile Yoruba igidako e wo on to sele so ba Femi Awolowo lojo si lodun ti won ju oba Femi Awolowo sewon omo Yoruba lo se loya omo Yoruba lo se adajo omo Yoruba lo tun sele ri ijoba won fi waso omo ina la ran sina inu ni bi na omo Yoruba papo ju eyin oba wo nile Yoruba eyin kan bi esi wa gbogbo mo fe ko ye eyin lo ni wipe bi igboro odun omo talaka kan o ni rode emu gbogbo yin wa dake e fowo leran Fulani n ji wa gbe won pa wa ku lo nitori malu yin gbogbo tin be lowo won e to le soro kabiyesi oba lufan ti lu ifan ipinle ondo oba ti won kidnap to ku mo ti e lero wi pe gbogbo ba Yoruba o dide ni ki won faraya titi di akoko ta wa yi ko si n to sele leyin oro ewa won oloselu omo Yoruba ti gbogbo wa ndibo fun bamu bamu la won yo won o mo pe bi n po me ni kokan wa mo ti e gbo wi pe latori gomina senator rep titi dori commissioner pelu alaga ijoba abile pata gbogbo won lo nsin malu alabajo ti wo le fesi fomo Fulani bi Fulani se n pa wa ti won ji omo mekunu pe o te won lorun ju malu won lo ije gbo wi pe ki won diyawo gomina peri tabi kan po mo senator laibe sugbegba eyi to ye ka so papo ka jija jagbara asiko yi iko 2023 na le kiri awon ma le amukun meko oselu olori gbogbo eda eyan e wo ye emi to nsonu nile Yoruba lojumo Fulani kidnap awon eyan wa tipa tipa na fi ba awon obirin wa lopo oko ose lomo ere ajo ose rin mo ti funra le eyan sun revolution de omo Yoruba e ma sasun kuye e je ka gbara wa kuro ninu inira e ma fi gbogbo eda Sunday Igboho e ja pa kiti mara e kan soso la koya bi gbogbo eya ti n be lorile ede yi anu omo Yoruba lo n se mi eru omo Yoruba lo tun ba mi nibi kajo sadehun oro tan omo Yoruba o foju kowo ka wa fobe ijera wa nisu ọdalẹ ti pọju ninu awọ ọmọ Yoruba awọn oloṣelu wa gan owulo olugbeyin gan ọmọlaniyan bi mo ba ranti pọ ọmọ Yoruba ni mi aya mi aṣadede japa bi eni asiri etu nibi ka ma gbọmọ ọba fọṣun iṣọko osi nilẹ Yoruba Yoruba lo n ṣe Yoruba ẹgbẹ ẹ lọṣẹ Yoruba lo n ti Yoruba ẹgbẹ ẹ sikoto ọmọ Ibo gbatara wọn ọmọ Hausa si fẹran ara wọn awa Yoruba nikan lo n ṣera wa bi ẹni edi ndi amọ o ọyẹ ni o kilọ fun onitobi to ba ya ẹru fẹ mara rẹ lẹru iwọ ba fẹ mara rẹ ni wọfa adiye ọmọ Yoruba lo n jẹ fun ara wọn ile ni ku ẹran ajayi
ayanma gbe eran olugbode ara ode o mo ni gege bi eru ara ile eni lo ntoka eni ohun gbogbo lomo yoruba mo nti boro oselu beke oro oselu ko ni fulani to npa gbogbo wa awon omo odudu atojo lori wa ni owulo ibaga ni adams are ona kaka nfo gbogbo yoruba iru yin lo ye ko siwaju lati fowo soya wi pe iya ogbodo jomo yoruba era ogbodo rin gbogbo wa kilode te wa se bi eni faseyin ibaga ni adams are ona kaka nfo eyin ogbon ta won ara ilu wi ni won ni e ti gowo to po lowo ijoba le segun lagidi sugbon o emi npe ri je lowo mo ni are ona kaka nfo ti wa o je daru re lasa baba wa olu aye oni risa ojaja agote wole famu bamu omo owo ki ku loju owo le mi npo awon fulani npo omo yoruba lowo e ri nkan se si mo ti e gbo wi pe e lo ba re buhari se pade ni goro abuja abalo ababo ipade e ti simi do lori oro baba wa adeyemi alaafin oyo alake ti lu egba olubadan ti badan alaketu taketu awuja le ti jebu ewi ado ekiti oba de ijupe ajero ti jero oba de wole ore ti lotu ekiti oba de ago ati gogo oba ti nbe nile yoruba pata ile te eko e ma je owo awon omo odudu ate ijoba le lori won ogbodo parun itaje sile yi to ge eji loju orun a fe gbara wa sile lowo iya eyin omo odudu wa e je ndupe lowo ijika ti o je ke wo po lowo lowo ka tun dupe lowo ori ti o dorun o pagbe isaleku ka dupe lowo aja to mu sansan to fe yin podi dekun ninu igbo iran agunta to bimo mefa lekan soso o ye ka kiku ewu sunday adeyemo igoho one man battalion o ti se gurugudu meje o ti se yaya mefa fomo odun to da iwa nibi ti sunday igoho ba kini yi de bawon oloselu ba wa dale tan si mo je omo adeyemo ti se n to le se ife ara ilu ko ni be lokan awon eyan won yi sunday igoho n peja omo yoruba awon oloselu o dale eyan ronu bi won se ma wa nipo sunday adeyemo igoho sa o ti jawe olubori o di dana ko bori awon ota ayan o gbodo yan era o gbodo rin gbogbo eni to ba ro ibi si o ki won ma fori ara won gbe o dowo oduwa teworoko o dowo olofin oba tala oba takuntakun o dowo ogun laka yosimole sogun oluko so ayanran na oba lufepe osan yin osun orisa ogbo lotun pepe nile ado o dowo otere omi idi ope o dowo osuro omi lawe o dowo garaga oloko ide o dowo osumare awolu alaluja ojo ta ba gbe so sa lo njade igboho sa eni ba ro ibi si o ifa eru ni mo da fun iru won iyo ni ti e lojo gbogbo titu logun eru ntugu gere gere logun iyo nse olugbe nge omo laniyan aje gbegbe ni ti gbegbe aje rere ni ti rere oro mi wa di gbe ni loni igbe ni lo nwaye igbe ni na lo rorun ese ti romi ba ti se lale odo eja ni won fi nbi gbogbo ese ti mo ba se aye loni e ma bi boko haramu emi ti wi yi le ka yo gbo ke e ma so pe egbon mi e ma reti apa keji oro yi emi ni ti ni toto olugbe nga olaniyan awoko lohun iyo